Today, the battle that brought you to this mountain, it shall be an issue. Lajo kan Oluwa Olorun Israeli ni kin tete ma lo si ilu Ede. Ask me to go to Ede. Tori baba mi mura lowo o. Because my father was preparing. Boni baba mi lo. I said, where is my father going? Santun lo America ni. Is he going to America? Abi won lo si London o. Or is he going to London? Oni tete sare ko ma lo. Run, go. Bi mo tin de ilu Ede. When I got to Ede, mo wa ri baba. I saw baba. Pelu irun funfun ni. With his white gray hair. Baba mi a ma roro bi oyinbo. Light in complexion. Oni baba mo ni won ni en lo bi kan. I said baba, I was told you are going on a journey. Won da mi lohun pe yes, yes. Oni be ni mo. Oni baba e tun so yinbo. Abe n lo si America ni. Are you going to America? Won la won tin mura. That is preparing. Mo wa ri pe baba serious. I said baba, I saw baba was serious. Pelu pa won tin mura. That is preparing. Awon de ti fe ma lo. Mo ni bo le n lo. I said so where? Bi won tin soro. As he was speaking. Mo ri pe baba serious. I said baba was serious. Won de mean ni. And he was sincere about it. Mba mo ba di mo won. I now hugged him. Mo ni baba bo le n lo. I said baba, where are you going? Tani o ma se baba mi. I said who will be my father? Tani o ma gbadura fun mi. Who will pray for me? Tani mo le ri. Who can I see? To le je ore ikoko. There can be a secret friend. Dani. Who does not disappoint? To ba wi pe. He said Asiri Oluwa nbe pelu awon. He said the secret of the Lord is with those that fear. Latojo ni baba ti lo emi oriru baba mi ri o. Baba has not seen another one like him. Ori na mo wa lucky baba pelu aso ti nbe lorun won. Baba wa tori bo agbada na. Baba removed the cloth from the head. O ni tori pe o lucky mi. He said because you strangled me with the cloth. Kuku gbagbada na ko ma gbe lo. Take the garment and go. Yana baraba sandare kamba shede. Oluwa Olorun awon omo ogun. God, the Lord of hosts. Mi o ma gbagbada yi jade ri o. I never taken the garment out before. Sugbon laaro yi. But this morning. Bi mo tin mura. As I was prepared. Wi pe ki ma bo lori oke baba bi ye mi. I should be coming to the mountain. Bí mo ti ní kí n faṣọ nínú cupboard. I said I should remove the cloth from the cupboard. Ṣé mo máa ń pe pamọ́ ni? Do I use, to hide it? Ó jábọ́ sílẹ̀. He fell down. Mo gbóhùn láti ọ̀run wípé. I heard a voice from heaven. Mo fẹ́ ṣiṣẹ́. I want to work. Bí ìtìgbà bàbá rẹ. As the days of your mother. Máa gbagbada tó gbé fún ọ lọ. Go with the garment. Torí òní á yàtọ̀. Because today will be different. Àwọn ènìyàn á wọ́n bíbejì. Ṣùgbọ́n wọ́n á máa bíbẹ̀ ta. They will give to triplets. Wọ́n á bíbẹ̀rin. They will give to quadruplets. Wọ́n máa bí àwọn ọkùnrin. Wọ́n dẹ̀ máa bí àwọn obìnrin. Àwọn ogun tó ti pẹ́. Òní ni yóò ṣí di o. Arúgbó ọjọ́ o. Ọlọ́run mi o. Ọlọ́run bàbá mi àkàdé lórí òkè Ede. Mo dé o. Mo tún sùn, mo tún gbóhùn bàbá mi. I slept, I heard his voice. Ará ilé kú sí fún rárá rẹ̀. Ó ní Bọ́lá máa gbé lọ làwọn angẹ́lì wí. Torí bó bá ti wà lórí òkè tí wọ́n rí ọ. Because when you get to the ìwọ kọ́ ni wọ́n rí o. They won't see. Ọlọ́run bàbá lọlá ni wọ́n rí o. Ọlọ́run ọ̀rẹ́kọ̀yà ni wọ́n rí o. Ọlọ́run bàbá àbíyè ni wọ́n rí o. Ará ilé kú sí. Agbára jàgbára lọ. Power pass power. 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 Olúgbòde ọ̀dẹ ọ̀run dé o. Rabajì gan tí bẹ̀lí ọ̀run ó dé o. Ọlọ́run bàbá mi o. God of my father. Ọlọ́run bàbá mi o. God of my father. Sámúsì ni.
Olodeji Akande Olorun re o ti de o God of his father yo sise agbara he will do the great work ni lopo 21 God in 21 do eyi ti a ro lo before we know round 1 ni mo fe se yi o this is round 1 10 minutes just 10 minutes jaju mewa pe wash it today today Lonnie, I say today, Lonnie, I am not saying it for nothing. Yo, I am so, saying it with the Trinity in heaven. That war in your life is over. Àwọn tó máa bí bẹ̀ta yẹn wọ́n ti wà ń bí. Those that will give birth to triplets. Ẹ tó máa bí mẹ́rin yẹn ó ti wà ń bí. Àwọn twins wọn pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ ni. Gbogbo ayé gbé Jésù ga angẹ́lì ewo le fun ẹmu adé ọ̀pẹ̀rẹ̀ wa ṣe lọ́pa àwọn ọba mi ò gbóhùn rẹ̀. Bẹ̀rẹ̀ sí ní jó ijó tirẹ̀. Begin to dance your own dance. Fẹ́ṣẹ́ ijó ẹ máa jó pẹ́ yẹn. Your own special dance. Nítorí Ọlọ́run bàbá mi. Because the God of my father. Ẹni tó gbàdúrà fún mi tí ayé mi fi lójú tì. The one that prayed for me and my life had meaning. Ó ti wà ń bí. He's here. Ọlọ́run Àkàndé ẹdẹ. God of Àkàndé ẹdẹ. Gbogbo ayé gbé Jésù ga angẹ́lì. Ewu ọdẹ fún. Ẹmu adé ọba rẹ wà. Ṣé lọ́ba àwọn ọba gbogbo ayé. Gbogbo ayé gbogbo ayé gbogbo ayé gbé Jésù ga angẹ́lì ewo le fún. Ó sọ̀rọ̀ ń bẹ̀ yẹn adé ọba rẹ wà. Ṣé lọ́ba àwọn ọba egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde lórúkọ Jésù mo wí fún ọ. Egungun gbígbẹ dìde come and sing. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde lórúkọ Jésù mo wí fún ọ. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde. Lórúkọ Jésù mo wí fún ọ. Láyé mi egungun gbígbẹ dìde. Ó sọ̀rọ̀ sókè. Mi ò gbọ́ tó wí. Mo wí fún ọ. Egungun gbígbẹ dìde. Àìrọ́mọ bí egungun gbígbẹ ni. Àìníṣẹ́ lọ́wọ́ egungun gbígbẹ ni. Àìsàn wẹ́wẹ̀wẹ́ egungun gbígbẹ ni. Àìlọ́kọ̀ọ́kọ́ egungun gbígbẹ ni. Àìláàánú egungun gbígbẹ ni. Torí náà mo pàṣẹ lórúkọ Jésù. Mo wí fún ọ. Egungun gbígbẹ dìde. 1, 2, go. Mo rẹ́ nìkan tó fi ìgbàgbọ́ sọ̀rọ̀. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde. Dìde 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 dìde. Lórúkọ Jésù mo wí fún ọ látòní. Egungun gbígbẹ dìde. Láyé everybody. Egungun gbígbẹ dìde. Kì í sọ̀rọ̀ àwàdà. Máa rẹ́rìn-ín. Let somebody smile. Just smile. You will see that there is a God on this mountain. The God that vindicated us. Egungun gbígbẹ dìde. Egungun gbígbẹ dìde. Lórúkọ Jésù mo gbà láṣẹ.
Everybody sing. Come and sing. Oluwa, oke ojo. Mi orijo e. Oluwa, oke ojo. Teri teri. I have just 10 minutes for this, and I've spent 4 or 5 minutes. Don't joke with it. Mama koko shere. Olorun baba mi wipe. Owo se ise iloko 21. Great work. Belika para bashanda bo yo nete de boku tubaya ye ni ede bo basandelia hey she ani kan fi ayo ko rin yen sonjo are you dancing sonjo are you dancing sonjo are you dancing hey olodumare olorun baba mi olorun baba mi olorun baba mi jade wa nitori gogo agbara laye ati lorun owo olorun baba kan dede lo wa olorun aye raye to gbe mi latori atajoko pelu awon omo alade eh baba mi o oluwa mo gbe oga o oluwa mo gbe oga o awon orun ba mi yin o pe se awon orun ba mi yin o pe se eh oluwa mo gbe oga o se mo rani kan ton soro Papa wa, Oko ye o ah. Iwada. Papa wa, Iye ye o ah. Kilewi. Onishara. Onise iyanu onise ara lọlọrun baba mi ah onise ara mi o gbọ eyin okunrin bo lo ti ri o sana babi ogo ogo to joko la o ti de sado re eyin obinrin ki la nse Sai Joreda. Hey! Mi ma Olodumare. Oloko to loko. Olorun baba mi o. Baba mi o. Baba mi o. Oro penu won di asola. O penu won di asogo. Oba na na oba loni. Oba titi lai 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 lai. Hey! Tirani agbara Jesu. Tirani agbara titi lai lai tirani agbara Jesu tirani agbara titi lai lai tirani agbara Jehovah tirani agbara titi lai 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 tirani agbara Jesu mi o gbo tirani agbara titi lai lai tirani agbara Jehovah Tirani agbara titi lai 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 tirani agbara alagbara lo lorun mi agbara ipo agbara alagbara lo lorun mi o Olorun mi agbara agbara Olorun baba mi ori oke ede yi agbara agbara
Ọba tó gbé mi látorí àtẹ̀jọ́kọ́ pẹ̀lú àwọn ọmọ aládé. Ó gbé mi láti inú àkísà wọ inú aṣọ. Ọlọ́run bàbá mi ara lè kú sí. Ó dákẹ́ báyìí ó sọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ rìn kiri. Ó kù sẹ́jú mẹ́ta péré ó sọ̀rọ̀. Ó yára ní wánù yìí ni ọ̀rọ̀ tí ẹ máa yanjú. Alágbára lọ Ọlọ́run mi. Alágbára lọ Ọlọ́run wa o. Alágbára lọ Ọlọ́run wa. Agbára agbára gbára yípo o. Agbára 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 gbára o. Agbára agbára o. Bẹ́ẹ̀ni yìí ni agbára rẹ̀ agbára.